Jésù lónìí, Jésù lónìí. Gbogbo ènìyàn lẹ́ẹ̀kan sí ẹjẹ́ àdìde dúró. A wá yin Ọlọ́run, a sì wá gbàdúrà. Ẹ jọ̀wọ́ àwọn kan tí ń sin ẹni tó ṣe ìránṣẹ́ ní ìsìn lọ. Mi ò gbà ṣe MC ṣe o. Gbogbo àwọn tí ó bá mínísítà ń bí lónìí, pàápàá tí mo mọ ìtàn ayé wọn, Olúwa fún mi ní gbólóhùn àdúrà. Tí ọ̀pọ̀lọpọ̀ ló bá ń sọ̀rọ̀ wájú ohun tójú wọn ń rí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ kì í gbàgbọ́. Arákùnrin tó mínísítà tán ń bí ní ìsìn, ẹ wo ìrírí rẹ̀ nítorí pé ó ń bọ̀ wá bí nǹkan Ọlọ́run. Ẹ gbọ́ kìlọ̀ ibi ohun Ọlọ́run. Gbogbo èèyàn ló lè ṣe nǹkan tó lè mú jẹ. Jọ̀ọ́ má kọjá yẹ sí ìránṣẹ́ Ọlọ́run. Mo bẹ̀ ọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run. Pẹ̀lú ìnira yẹn, ó tún sì wọ bàtà sí. Kí la ní tí a fẹ́ fún? Ṣùgbọ́n ẹ gbọ́ àṣírí ńlá. Adìẹ tí ó bá kọ láyé, gbogbo ẹnu sọ́nu Jésù, ìran àṣà kò lè ṣe kínni. Orin 89, 92, 94 ló kọ́ ń bí yẹn. Nígbà tó náà mọ̀ pé ó máa ṣe kínni, ẹ sọ̀rọ̀ ni. Lẹ́yìn àwọn tí wọ́n ń sin bàbá tó ṣe ìránṣẹ́ lọ, tó bá dúró ń ta ìwọ lọ́mọ. Jọmọ èmi máa bẹ̀ yẹn bí àdúrà. Bọ̀dé stage kan máa lejú bí wòlíì. Ẹ pariwo, agbára tó ní mi ò ní jẹ́ ní tó ní kí n wá jẹ́ láyé. Gbà mí gbọ́, tó o bá ti dẹ̀ fógun ayé rẹ, ṣó ń gbọ́ ogun ayé á dẹ̀ á overthrow rẹ, kọ̀nà lọ ní nǹkan kan. Ìṣòro ayé mi ó ń bọ̀ wá dọ̀rọ̀ tán. Ṣùgbọ́n lónìí, ó lè sọ pé ìṣòro ayé mi ti di kíni. Ẹ pariwo gan o, ẹnjìníà ṣọlẹ̀ lókè díẹ̀, tí wọ́n sì lè fi sílẹ̀. Ẹ porúkọ Jésù kan tó. Gbogbo ipá àti agbára lé wa. Tó ní mi ò ní jẹ́ tó ní kí wọ́n jẹ́ láyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fẹ̀mí rẹ̀ ṣòfò, ẹ pariwo àdúrà. Èèyàn díẹ̀ ló lè yé. Ẹ̀mí mímọ́ gbà mí, ẹ jọ̀wọ́, kìí ṣoge làwọn ṣe níbẹ̀. Agbára lé wa. Tọ́nà mi ò ní jẹ́ tó ní kí wọ́n jẹ́ láyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fẹ̀mí rẹ̀ ṣòfò. Ẹ fẹ̀mí rẹ̀ ṣòfò. Ẹ fi ẹ̀mí rẹ̀ ṣòfò. Ẹ sọ̀rọ̀ bàbá màmá ẹ sọ̀rọ̀. Jésù Kristi Olúwa wa. Kejì rèé, kò sí àyè wòròwòrò níbí. Èèyàn ní mọ̀yàn máa yàn. Inú mi dùn gan lóru yìí. Ọ̀pọ̀ program bẹ́ẹ̀ náà ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe. Ọ̀gá mi, ẹni tí ò ní wá kán bá fi púùlù cloud, wọ́n ó gbé fọ́tò rẹ̀. Pẹ̀lú ìnira tó ní, ó tún ṣì ń fò. Ìrẹ̀lẹ̀ yẹn ga. Bàtọ́ ní sọ olùbá mọ́tò olóhùn fọlọ́hùn òfẹ́ lóko kan ṣe tó máa ṣe, lọ́pọ̀ ṣe gbogbo tá à ń ṣe yẹn. Ọ̀tọ̀ ní táwa ti ẹ̀rù tẹ́lẹ̀, bọ̀tẹ́ ẹ wọ ẹsẹ̀ ọmọ ọlọ́mọ. Ẹ wo apá. Ìwọ ló ní àdúrà yìí o. Agbára tó fẹ́ pa mí ní ìdajì ayé mi. Olúwa sọ ń tóró di èèwọ̀ fún mi. Ẹ wò kí ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ń fi eléyìí rọ̀ ẹ̀yin ọmọ chọ́ọ̀chì yìí. Gbogbo ohun tó o bá lè ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ yìí tó lè mú kí ìránṣẹ́ yìí ó dín wọn fún gbogbo àwọn èèyàn, mo wẹ́kọ̀mù ẹ̀. Gbogbo ohun tó o bá lè ṣe, ẹ porúkọ Jésù, ẹ sọ Ọlọ́run ṣe. Agbára tó fẹ́ gbẹ̀mí mi ní ìdajì ayé mi, tó ní tó ní kí n wá jẹ́ mi ò ní jẹ́. Kó tó mọ̀ pẹ̀lú rẹ̀ ṣe, Olúwa fẹ̀mí rẹ̀ ṣòfò, ẹ sọ di àdúrà. Ó yí àwọn ènìyàn. Agbára tó ní mi ò ní jẹ́ tó ní kí n wá jẹ́ láyé. Ipá tó náà wọ́n gbé ẹ̀mí mi ní ìdajì ọ̀nà.
Ogun ọ̀run má gbà fún kó tó mú ìpinnu rẹ̀ ṣẹ. Ẹ̀mọ́ mímọ́ fẹ̀mí rẹ̀ ṣòfò, fẹ̀mí rẹ̀ ṣòfò, fẹ̀mí rẹ̀ ṣòfò, fẹ̀mí rẹ̀ ṣòfò, fẹ̀mí Jésù Kristi Olúwa wa. Ẹ kọrin bàbá wòlíì. Ayé já, a ó sìn mí bí ọba. Wọn ó dé ibi tí ìran mi ò lè rí o. Wọn ó la. Ẹ̀yin tẹ́ ẹ làdúrà yìí ẹ gbà á. Agbára tó borí àwọn aṣíwájú ilé wa. Tó tún dúró dè mí náà. Ẹ̀mẹ́mẹ́ máa jẹ́ àmì rẹ̀ ó ṣòfò. Tó bá ti dájú ogun lé yín. Má jẹ́ ń sọ kejì. Ọlọ́run ó ṣe o. Bí ìbá ṣe ìrere ẹ̀yin ọmọ Ọlọ́run, bí ìbá ṣe ìpè lórí mi, ó bá mọ̀ mí bọ̀sì lábẹ́ bíríìjì tí wọ́n máa fi wíbẹ̀rù pàdé mọ́tò. Tọ́pẹ́ tí ọ̀tàkùn lórí ìwọ àti èmi ni wọ́n àbá mọ̀ wá ń tòótọ́ sọ níbi tó lòdì ẹ pariwo ipa alẹ́ ọ̀tọ́ pé ẹ̀mí mi ní lé ká. Tó ṣàdùó àfi tó ń bá ṣe tó ń fẹ́ ṣe ọlọ́mọgbà fún ẹ pariwo àdúrà. Yes, ó yí àwọn ará bíi dáadáa mo rí ọwọ́ wọn lókè. Ẹ sọ̀rọ̀ dáadáa, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ ṣe jàre. Ẹ̀yin ará bíi mo láìkì í jàre. Jésù Kristi Olúwa wa. Gbogbo èèyàn gbé ọwọ́ yín sókè. Ọ̀rọ̀ àbùkù ní fúnránṣẹ́ Ọlọ́run pé tó ń bá jẹ̀rìn sí Ọlọ́run náà ó dá èmi lójú gbọ́dọ̀ ọjọ́ tó lérè Ọlọ́run. Ọlọ́run àdàbí ẹgbẹ́ ọwọ́ sókè tó bá ṣe àtọ́júbọ̀ tó bá ṣe ẹ̀wù tó bá sì ṣe àbámọ́dá tó jẹ́ pé ẹbí ló pa mí débi iṣẹ́ Olúwa mo sọ bí ènìyàn Ọlọ́run torí pé wá yin Ọlọ́run níbí lónìí agbára tó bá àwọn ọ̀ràn yín rìn tó borí wọn lórí èmi àtẹ̀yìn ó sọ agbára náà. Ẹ̀mí mímọ́ ṣe gbọ́dọ̀ nkejì lábala ìtọ́ ọ̀nà mi rèé agbára tó ṣàṣeyọrí lórí àwọn aṣáájú nàbà àtìlẹ̀ ìyá wa tó tún dúró di ogun ìparun sáà sì fi jà wá Ọlọ́run àwọn ọ̀run gbọ́ mo sọ ní pẹpẹ Olúwa irú agbára náà ó yẹ kó di agbára yẹ̀yẹ́. Ìkẹta rèé yes agbára lé bàbá tó ń kéde ìgbẹ̀san tó láfi tó bá gbẹ̀san torí pé mo wà níbẹ̀ torí pé mo wà níbẹ̀ lórí èmi àtàwọn ọ̀ṣọ́ agbára nù èmi àti yín a máa rí ògo lò mo ní a máa rí ògo lò a máa rí ògo lò ògo ni fún yín Jésù Kristi Olúwa. Ọlọ́run mi ìbàrẹ̀ o àyìnkálẹ̀ lùyà níjòkó Ọlọ́run mi ìbà Ọlọ́run mi ìbàrẹ̀ Ọlọ́run mi ìbàrẹ̀ o àyìnkálẹ̀ lùyà níjòkó Ọlọ́run mi ìbàrẹ̀. Hallelujah o. Mo sì ráwọn kan náà wọ́n ṣàlàgídí ogun agídí náà ni ò jẹ́ o débi tàdúrà rẹ tó yẹ kó o dé àdúrà yẹn ó yẹ kó o ti gbé ẹ débì kan. Lórúkọ Jésù ọwọ́ Ọlọ́run yóò kọ ayé rẹ lónìí. Kí hallelujah níbi tí o jókòó sí yẹn kó o wá fò sókè praise the Lord. Tó o bá mọ̀ pé Ọlọ́run dá ọ sí láti January títí di wákàtí ọ̀wọ̀ yìí gbé ìgbésẹ̀ 3 péré síwájú. A fẹ́ dúpẹ́ ìdí ọpẹ́ wa àkọ́kọ́ lórí Arowolaje Ọlọ́run tó jẹ́ kí ọjọ́ òní ṣeé ṣe àwa tá a súnmọ́ a mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣùgbọ́n a gbé Ọlọ́run ga tó ní pé ọjọ́ òní yìí ó ṣe kíni ó wá sí ìmúṣẹ
ju ọwọ́ rẹ sókè máa gbéga sọ wípé Ọlọ́run ó ṣeun fún orí ọ̀fẹ́ tá a rí gbà lónìí, fún àánú ńlá yẹn kì í bó ṣe é. Kábíyèsí Elédùmarè ọba abetilu kára bí ajere, paríparí ọlá porogodo ògo òmìnira ọ̀run. Wave your hands to him and magnify his holy name. Ju ọwọ́ rẹ sí kó yẹn dáadáa. Bàbá bá mi sọ pé kò sógun ó ti kú, kò má sógun wá níbo ló lọ, kò sógun ìkáwọ́ lórí fẹsẹ̀ jọlẹ̀ o, ẹ má ṣe o bàbá, kò sógun ó ti kú mọ́mì, kò má sógun wá níbo ló lọ, kò sógun ìkáwọ́ lórí fẹsẹ̀ jọlẹ̀ o, ẹ má ṣe o. Wọ́n wá sọ pé I will never be ungrateful to you, Lord Jesus. I will never be ungrateful to you, Lord. Àwọn tí ò ní ya láìmoore a máa rí wọn láàárọ̀ yìí. Ayérayé Elédùmarè ọba tẹ́rẹrẹ kárí ayé. Èmi ó máa ní ya láìmoore níwájú rẹ Elédùmarè bàbá mi. I will never be ungrateful to you, Lord Jesus. I will never be ungrateful to you, Lord. Mo ní èmi kò ní ya aláìmoore o. Èmi kò ní ya aláìmoore. Yọjú sí ẹni mẹ́ta sọ fún pé èmi kò ní ya aláìmoore o. Arowolaje wọ́n ní òkè ńlá, òkè wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀. Pariwo Ọlọ́run, Ọlọ́run, ayérayé tó gbé nínú àwọn ọ̀run tóbi tó. I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Lord. Àwa kò níyà aláìmoore o. Àwa kò níyà aláìmoore. Ó dáná ẹ jẹ́ kí Elédùmarè ọba tó dá wa sí. Abetilu kára bí ajere. Àwúwo bí ọ̀tọ̀ ìlẹ̀kẹ̀. Àfúyẹ́ gẹ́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 . Àfúyẹ́, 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 àfúyẹ́. Àfúyẹ́ gẹ́gẹ́ tí kò ṣe é gbé. Jìgbìnì jìgbìnì bí ẹjẹ́ ìlẹ̀kẹ̀. Mo ṣe bàrẹ̀. Àfúyẹ́ gẹ́gẹ́ tí kò ṣe é gbé. Jìgbìnì jìgbìnì bí àṣẹ ilẹ̀. Kábíyèsí o. Mo ṣe bàrẹ̀. Oh yeah, sọ pé I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Lord Jesus. I will never be ungrateful to you, Lord.
tó wà láàrin wa, àwọn tí Ọlọ́run ṣe lóore tí Ọlọ́run dá sí. Arowolaje mo ní àti mọ̀ pé wà á mú yín wá ò bàbá tó Jésù. Arowolaje ó ní kí n sọ fún yín wípé èmi nìkan ló yé sẹ́, mo lè yé ẹnìkan ọkọ, ìdí tí mo fi yí bàbá èmi nìkan ló yé, èmi nìkan ló yé, mo lè yé ẹnìkan ọkọ, ìdí tí mo fi yí bàbá èmi nìkan ló yé. Mọ́mí, Ọlọ́run tó dá yín sí, tó mú yín wà láàyè tí ó jẹ́ ogun ayé ó borí yín, ó yẹ sọ pé ẹ̀bọ̀ ọ̀pẹ kò mú wá. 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 Mọ́mí, ẹ̀bọ̀ ọ̀pẹ kò mú wá. Ẹ̀yin ọkùnrin lísì o, tí n bá sọ wípé tẹ́mi obìnrin bá sọ pé àánú ni mo rí gbà lórí ọmọ lórí ọkọ, ẹ̀yin ọkùnrin máa wá sọ pé àánú ni mo rí gbà lórí aya lórí ọmọ. Wọ́n ní ẹ̀bọ̀ ọ̀pẹ mo mú wá, ẹ̀bọ̀ yìí mo mú wá, ẹ̀bọ̀ ọ̀pẹ mo mú wá, ẹ̀bọ̀ yìí mo mú wá, àánú ni mo rí gbà lórí ọmọ lórí ọkọ. Mo tún ti làjà ògbólógbó ọdún yìí o, àánú ni mo rí gbà lórí ọmọ yòókù. Ó yẹ sọ̀rọ̀ tún ti làjà, mo làjà ògbólógbó ọdún yìí, àánú ni mo rí gbà lórí ọmọ lórí ọmọ. Ó yá fijó rẹ̀ dá bàbà níwájú Olódùmarè. Orúkọ tó gbà mí là ó, ó múnú mi dùn tó gbà mí lẹ́rìn ayọ̀ o. Aládé ewúrẹ́, àwímáyé o, àsọ̀rọ̀ máa tà sí. Mọ́mí, orúkọ tó gbà yín là ó, tó múnú wa dùn tó tọ̀ wá lẹ́rìn ayọ̀. Aládé ewúrẹ́ ni àwímáyé o, àsọ̀rọ̀ máa tà sí. Ó yẹ ìpariwo mọ́ iye ológo. Mọ́ iye ológo, ibi ó sì mí dé, mẹ́kọ̀ọ́ pé mo lè débẹ̀. Arowolaje mọ́ iye ológo.
ó dà náà. All right. Ẹ jẹ́ ká dúpẹ́ ìgbàlà ọkàn wa. Àwọn tó dà lábẹ́ bíríìjì wọn ò dáa tó wa. Wọn ò dẹ̀ dáa jù wá lọ. Bẹ́ẹ̀ làwa náà ò dáa tó wọn, bẹ́ẹ̀ la ò dára jù wọ́n lọ. Ṣùgbọ́n ẹnìkan olùdáǹdè ló wá sáyé nítorí èmi àti. Bí Kristi ti dọ́kọ̀ mi dé, ayé mi ti dàrú. Ó dàbí tọrú o, àti àrò. Ọmọ ìgbàlà fò sókè. Ibikíbi tí mo mọ̀mí tí mo máa kún lẹ́gbẹ̀ẹ́ láyé. Lọ́rẹ́ tàbí ìwà ìṣẹ̀lẹ̀. Ó ṣeun Jésù wà níbẹ̀. Hallelujah. Àti dá mi láre. Àánú ló ń ṣàánú mi, ẹ máa pariwo pé bàbá ò ṣe. Tí bá sọ wípé àánú ni o, tí bá ní àánú ló ń sọ̀rọ̀ fún mi bí tí n ti lè sọ̀rọ̀, ẹ máa sọ pé ó ṣeun ṣá ti ṣe tán. Àánú ni o, àánú ló ń ṣàánú mi, ẹ pariwo bàbá ò ṣe. Àwọn kan ò sọ̀rọ̀ sókè. Àánú ni o, àánú ló ń sọ̀rọ̀ fún mi, ẹ pariwo ó ṣe. Ọ̀rọ̀ orin yẹn ò tí ì yé ẹnìkan ká tó dá àwọn òkè gìrìwògìrìwò ní ọba àwọn ọba tí ń jọba. Níbi tó ò ti lè sọ̀rọ̀, àánú máa ń sọ̀rọ̀ ńbẹ̀. Òun gangan ni àánú tó ń ṣàánú èèyàn. Màámi tí ò bá dé ṣàánú èèyàn máa dáràn nìyẹn. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Àánú ni o, àánú ló ń ṣàánú mi, ẹ pariwo bàbá ò ṣe. Arowolaje rí àánú gbà, èmi rí àánú gbà, ẹ̀yin náà rí àánú gbà. Àánú ni o, àánú ló sọ̀rọ̀ fún mi, ẹ pariwo ó ṣe. Mo tún bẹ́ẹ̀ Olúwa, bẹ́ẹ̀ mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ẹ sọ̀rọ̀ sókè gbogbo ènìyàn. Ọpẹ́ lọ́pẹ́ rẹ̀ Jésù, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Èmi ò mọ bó ṣe rí lọ́dún yẹn pariwo. Ọpẹ́ lọ́pẹ́ rẹ̀ ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ Jésù. Mo yìn ọ́ láti máa sábà. Mo yìn ọ́ Jésù. Mo yìn ọ́ láti máa fọ́. Ẹ̀mí inú àwọn wòlíì, ọba àwọn ọba, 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 àdìtú, èdìdì, Ọlọ́run tó dá gbogbo ayé àti ọ̀run. Ọba tó dá ọ̀run méje. Ẹ pàtẹ́wọ́ fún àwa má rí ìdí tí òjì abọ́ sọ́wọ́ ọ̀tá lójijì. Màmá Arowolaje, I celebrate you. Lórúkọ Jésù Kristi ẹ ó máa tẹ̀síwájú. Ìpè yìí ò ní mọ ìdìbàjẹ́. Ẹ tẹ́ pẹpẹ yìí ṣe rí Ọlọ́run yìí dalẹ̀ má jẹ̀mú ẹni tó bá yin Ọlọ́run ò kàn lè wò bí ń tí torí pé àṣírí tó pọ̀ nínú ìyìn. Èèyàn ò lè sọ́tàn ó jì àdìtú ni. Keep praising your God, ó wà lẹ́yìn yín. Mo kí bàbá lórí òkè lórúkọ Jésù Kristi ẹ ò ní dìdàkudà.
Màámi, I celebrate help ẹ fún wa lórúkọ Jésù. Ẹ̀yin náà celebrate ara yín. Ẹ pàtẹ́wọ́ ẹ celebrate. Olúwa mo dúpẹ́ torí pé mi náà ṣe pàtàkì. Instrumentalist, you are doing very well. I celebrate you. Hallelujah. Borí pa ti ṣe dáadáa jẹ́ ká tún ṣe torí pé àwọn ìbùkún kan wà fún wa lóru yìí láti gbà nínú yìí. Mi ò kò kìkì rẹ̀ Olúwa. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Mi ò kò kìkì rẹ̀ Olúwa. Sórí ìwọ ló dá mi nídè. Ó jẹ́ ìyọ̀sáyọ̀. Ẹ pariwo ògo ní Olúwa. Ó yá ẹ pariwo hallelujah. Ògo ìyọ̀lá. Ó yára ògo ní Olúwa. Agbára àti ìbàjẹ́. Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ bẹ̀rù àwọn kò tó yẹ ọ́. Àwọn ọ̀rẹ́ ẹ̀mí máa kí ẹ̀mí mímọ́ o, máa kí ẹ̀mí mímọ́ o, ẹ̀mí inú àwọn wòlíì tòótọ́. Yé ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì, ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì, ẹ̀yin kúkú lágbára tí a, ẹ̀mí mímọ́ ẹ pariwo náà, ẹ̀mí mímọ́ ẹ ṣé o, yé ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì, ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé torí pé ilẹ̀ jẹ́ kí òní kó wáyé. Ògo ni fún orúkọ mímọ́ rẹ. Sọ wípé ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ lẹ́yìn tí bàbá aládùúrà kan. Ẹ̀dá máa ṣe rọ́pẹ́, òyà kúrò níbẹ̀. Ó dúró lẹ́bí ìtàpátá, ó yá sọ̀rọ̀ sókè. Kérúbù ayọ̀, ẹ sọ̀rọ̀ sókè náà. Àfi ìfẹ́ lélẹ̀ lórí òkúta. Àfi ìfẹ́ lélẹ̀ lórí òdodo. Ọlọ́run Mósè orí Mọ́ládé o, ọmọ tí wọ́n bá ṣe. Ó yá kérúbù ayọ̀ o. Kérúbù ayọ̀, séráfù ayọ̀, àfi ìfẹ́ lélẹ̀ lórí òdodo. Ọlọ́run àwọn màmá mi o. Àwọn sisi èsì ẹgbẹ́ ọwọ́ sókè. Ó yẹ sọ pé ó fara mọ́ Ọlọ́run bàbá lọ́la. Yé ó fara mọ́ Ọlọ́run àwọn apọ́sítélì. Ọmọ iye yíyẹ ni ó fara mọ́ Ọlọ́run.
Oya wá jákàlélú. Hallelujah. Oya jẹ́ mọ́bọ̀. Bí a ṣe ń fi ọpẹ́ fún Olúwa, àwọn kan wà ń bímà, ọ̀nà wọn ńlá, ọ̀nà torí pé wọ́n yin Ọlọ́run ọ̀dẹ̀ tí ìmọ̀ra wọn bí. Ṣé ó ti yé wa? Psalm 68 ló sọ wípé ẹ fi ọpẹ́ fún Olúwa. Ẹ kọrin ìyìn sí Olúwa, ẹni tó la ọ̀nà ní aginjù nípa orúkọ rẹ̀ já. Lọ síwájú èèyàn mẹ́ta, ó yá pariwo já, ó yá já, ó yá já. Àti àgùnlà wábì kan jókòó sí jókòó. Ṣé o ti wábì jókòó sí? Ó yá jókòó sílẹ̀. Ìgbà méjì la máa kọ́. Shake your body. Ó yá bá mi sọ wípé break it down. Ṣé mo jẹ́gun àjàyè àjàgà mi bọ́ pariwo lónìí. Ọlọ́run ṣe kí ni ó fi àjùlọ ọ̀rọ̀ rẹ̀ wí pé wá ṣe bí ṣùgbọ́n wọn ò lè rí ní bó ṣe ọ̀rọ̀ rẹ̀ wí pé wá gbọ́ ṣùgbọ́n wọn ò lè borí mi wọ́n fẹ́ràn wọn ọjọ́ lọ́nà pátá wọ́n sọ́dọ̀ bàbá lọ́nà méje ara ilé tó wọ́n wà níbẹ̀ gbogbo wọn wọ́n bẹ̀ jẹ́ lọ́wọ́ ọ̀kan torí mo ní bàbá. Ó ṣe olótìtọ́ láti mú wa làájá májẹ̀mú ẹ̀bẹ̀ lórí èmi àti ẹ̀yẹ gbé ọwọ́ méjèèjì sókè ẹ pariwo pé ìjà dópin ogun sì tán níbi tá a ti tẹ́ pẹpẹ yìí kò sí ìbànújẹ́ olùkàlà jagun Jésù. Orí ayọ̀ la ó máa kọ. Ẹ pariwo hallelujah.
ọwọ́ kan ò dẹ̀ sọ̀rọ̀ báyìí. Thank you, Father. Thank you, Father. Thank you, Father. Thank you, Jesus. Thank you, Father. Ó kú ìgbà kan tá a máa kọrin ẹnìyẹn wà ń bì MC ẹ̀mí yẹn sọ fún mi pé òun ló ti ń dẹ́rù yẹn gbé láti January ó dẹ̀ ti rẹ̀ ẹ́ bí ènìyàn gbọ́ mi ó lè gbé àbí màmí mélòó wà lára wa ibi tá a bá gbé dé àgbèsẹ́gbẹ̀ àgbèrè wo máa yanjú ẹ̀ òun nìkan ló lè gbé ẹ gbé ọwọ́ méjèèjì sókè ó ní kó má yọ rẹ̀ òun ló máa bẹ́ẹ̀ gbé tó bá try láti gbé ẹ̀mí ò gbé ẹ̀mí ò gbé ẹ gbé ọwọ́ méjèèjì sókè ó kù ìgbà kan kọrin yẹn dáadáa kó ṣí ọkàn rẹ payá torí kí ló ṣe sùn sórí bẹ́ẹ̀dì ẹ kó lè rí ìkọgbà nínú ìyìn ni kó fi yìn parí ọdún kó kórè gbogbo ohun tí ọ̀tá ti jí kó lọ láàrin ọ̀gànjọ́ kó fi yìn gbà lóru yìí ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Thank you, Father. Sọ wípé ìjà dópin má wojú ọkọ má wojú ìyàwó pariwo ogun sì tán arógun gbógun mi ò ṣe o olùgbàlà arógun yọ arógun dádé àpáta Ísírẹ́lì ò ṣe ènìyàn wàrúbẹ káàtà ènìyàn bàtà ẹ pariwo sókè alẹ́. Yes, yes, gbogbo ìránṣẹ́ Ọlọ́run máa lọ sí ẹ̀yìn yẹn bẹ́ẹ̀ ni Olúwa sọ fún mi pé ẹ̀yìn yẹn ká wà nù gbọ̀ngàn ìlọ́rù òní bẹ́ẹ̀ ni ẹjọ́ mi ò fẹ́ àròyé ó ṣe Jésù áńgẹ́lì tó wà lábàlá tá a dé yìí ó lágbára Olúwa sọ fún mi pé ẹ̀yìn ká wà nù gbọ̀ngàn yìí láti ìbẹ̀rẹ̀ oṣù kejìlá ó ní ẹ ti ń lálàá pọ̀ sí ègbé ẹjọ́ mi ò fẹ́ ariwo mi ò fẹ́ jọ́ ó ní ṣe gan láwa gbé Jésù. Ọmọ ṣe ọ̀rọ̀ rẹ̀ mọ́ lè lára àbọ̀ ó tètè ẹ pariwo lọ́wọ́ kè orúkọ ẹ pariwo bẹ́ẹ̀ni Jésù ó ṣe jàre ó ṣe yes ẹ̀mímọ́ ó ṣe Jésù ẹ̀mímọ́ kí ọ ó lè tó lójó lánàá jẹ́. Silence, please. Àṣà àti kọ́ wípé sọ igi di rere, èso rẹ̀ yóò sì di rere. Ogun tó takú níwájú àdúrà tí ọ̀sẹ̀. Ogun tó takú níwájú yes. Níwájú àwẹ̀ tí
ọ̀sẹ̀ Ọlọ́run tó jẹ́ ìyìn. Ẹ̀yin bàbá màmá tẹ́ ẹ wà lẹ́yìn bí ìránṣẹ́ Ọlọ́run. Agbára kan wọ ara yín níbi tí ẹ wà. Bàbá mi sọ fún mi pé òun fẹ́ tún ọ̀pọ̀ ìpè tó ti di yàbútú ṣe lóru òní. Òun fẹ́ tún àyànmọ́ ṣe nítorí pé a ti yin òun. Mo sọ bí ẹni tó náà rí àánú gbà. Ìyìn tá a yìn lóru òní. Ohun tí ọ̀tá paná lórúkọ Jésù Ọlọ́run ó yí dáadáa. Yes! Bẹ́ẹ̀ni gbogbo ènìyàn gbé ọwọ́ sí orí yín. Mo sọ lẹ́ẹ̀kejì Ọlọ́run àdàbí o tá a bá sinmi lẹ́wọ́ tàbí egbò. Ọlọ́run àdàbí tí kì í bá ṣe ìpè rẹ. Mo dúró lórí Kristi àpáta ilẹ̀ mìíràn ìyànnà ogun tó lọ́wọ́ yẹ̀yẹ́ rẹ tó lọ́wọ́ yẹ̀yẹ́ mi lórúkọ Jésù ilẹ̀ ọmọ ogun náà. Yes, Olúwa sọ fún pé ẹ̀yin ènìyàn kan wà níbi àti ro ara yín pẹ́. Ẹ kàn fi pẹ́pẹ́ yín tòru yìí wá fún mi last chance. Ọ̀dà mo pe Ọlọ́run bàbá, mo pe Ọlọ́run ọmọ, mo pe ẹ̀mí mímọ́, agbára ìyìn ó fà ọ́ jáde. Ta ló lọ́wọ́ yẹ̀yẹ́ mi tàbí yẹ̀yẹ́ rẹ? Ta ló lọ́wọ́ fi mi tàbí fi ọ́ ṣẹ̀ṣẹ̀? Yes, agbára ìyìn, agbára ìyìn, agbára ìyìn, ọ̀yà ọ̀dọ́jú torí ogo bẹ́ẹ̀. Gbogbo ọkàn nígbàgà ìlọ́rù òní tó ti sún tàbí tó ti rẹ̀. Agbára ìyìn, ọ̀yà ó gbé ọ dìde. Mú ọrẹ rẹ jáde jọ torí Ọlọ́run.